Esto es un jubilo, olor a ayer ayer, olor a ayer ayer, olor a ayer ayer. Esto es jubilo, olor a ayer ayer, olor a ayer ayer, olor a ayer ayer. Esto es jubilo, olorun aye raye, olorun aye raye, Jesu olorun aye raye. Esto es jubilo, olorun aye raye, olorun aye raye, olorun abanise. Esto jubilo, olorun aye raye, olorun aye raye, Jesu olorun abanise. Eto jubilo, olorun aye raye. Eto eto jubilo, olorun aye raye. Ami, loruko Jesu. Je ka mu iwe orin wa sita. Orin 815. Orin 815. Page 727. Orin 815. Asegun ati ajogun ni aje. Nipa eje Kristi, ani isegun. Boluwa je ti wa. A ki yo shubu, ko son to le bori agbara re. Asegun ni wa, nipa eje Jesu. Baba fun wa ni isegun, nipa eje Jesu. Eni ta pa fele se, sibe o wa unjoba, awaju asegun lo, awaju asegun lo. Orin 815. A o di alabuku fun ni oruko Jesu. La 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 la. Asegun ati ajogun ni aje. Nipa eje Kristi ani isegun. Oluwa je ti wa ki yo shubu. Ko sohun to le buri agbara re. Asegun ni wa. Asegun ni wa nipa eje Jesu. Baba fun wa ni segun nipa eje Jesu. Eni ta pa feleshe sibe o wa onjoba awaju asegun lo, awaju asegun lo. An lo loruko lorun Isreli lati segun ese ataiso dodo. Ki se fun wa sugbon ti re ni ihi fun ba lati segun ta fe je re la. Asegun ni wa o, asegun ni wa nipa eje Jesu. Baba fun wa ni segun nipa
Ẹ̀jẹ̀ Jésù. Ẹni bá pa fẹ́lẹ́ṣẹ́, síbẹ̀ ó wà ó ń jọba. Àwàjú aṣẹ́gun lọ, àwàjú aṣẹ́gun lọ. Ẹni tó bá sì ṣẹ́gun ni a ó fi fún láti jẹ mànà tó tọrùn wá níhìn. Lọ́run yóò sì gbé ìmọ̀ pé a ṣẹ́gun. Yóò wọṣọ funfun, yóò sì dádé wúra. Aṣẹ́gun ni wà, aṣẹ́gun ni wà. Nípa ẹ̀jẹ̀ Jésù, Bàbá fún wa níṣẹ́gun. Nípa ẹ̀jẹ̀ Jésù. Ẹni tá pa fẹ́lẹ́ṣẹ́, síbẹ̀ ó wà ó ń jọba. Àwàjú aṣẹ́gun lọ, àwàjú aṣẹ́gun lọ. Gbogbo àwa tí a gbàgbọ́ pé àjọ aṣẹ́gun lọ, jẹ́ kí a pa àtẹ̀wọ́ ńlá fún Jésù. Ẹ pa àtẹ̀wọ́ ńlá fún Jésù Kristo, nítorí iṣẹ́ àṣeparí rẹ̀ lórí igi àgbélébùú, torí ikú Jésù Kristo lórí igi àgbélébùú, torí ìjìyà Jésù. Ẹ jẹ́ ká kígbe ní òun rárá pé Bàbá ọmọ àti ẹ̀mí mímọ́, Bàbá mo fi ọpẹ́ àti ìyìn fún ọ nítorí ikú àti àjíǹde Jésù Kristo. Nítorí ìjìyà Jésù Kristo, àjọ aṣẹ́gun lọ, àjọ aṣẹ́gun lọ, àjọ aṣẹ́gun lọ, àjọ aṣẹ́gun lọ. Bàbá fi ọpẹ́ àti ìyìn wá fún ọ, fún orí ọ̀fẹ́ ńlá tí a rí gbà, fún ikú Jésù, fún ìjìyà Jésù, fún àgbélébùú Jésù, fún orí ọ̀fẹ́ ńlá tá a rí gbà nípa ìjìyà Jésù. Bàbá wa ọ̀run gba ọpẹ́ wa orúkọ Jésù. Bàbá wa ọ̀run, Ọlọ́run tó ń fún ayé wa ní ìṣẹ́gun, Ọlọ́run tó bá wa ṣẹ́ ogun tàná, Ọlọ́run tó ṣẹ́gun ojú oorun fún wa, Ọlọ́run tó tún ti bẹ̀rẹ̀ sí ṣẹ́gun ọjọ́ tuntun. Mo ṣe é torí pé ogun wa borí ogun ojú oorun, ó mú wa borí ogun ojú àlá, ó mú wa borí ogun rírí, ó mú wa borí ogun àrí. Nítorí iṣẹ́ àṣeparí Jésù lórí igi àgbélébùú, a ju aṣẹ́gun lọ, a gbé ìgbé ayé aṣẹ́gun, a dòmìnira, a di ọmọ Ọlọ́run, a fi ọpẹ́ wa fún ọ, a fi yìn fún àpáta ayérayé. Jésù ṣe olùgbàlà wa, olùràpadà wa, olùdáǹdè wa, Ọlọ́run wa, ẹni tó ṣàánú wa, Bàbá ayérayé, Ọlọ́run tó wà pẹ̀lú wa. Ó ìyanu, àfi ogo àti ìyìn fún orúkọ rẹ, fún ohun tó ti ṣe fún ayé wa, fún ìgbàlà ọkàn wa. Olúwa ò ṣe, ayérayé ò ṣe, gbà ọpẹ́ àti ìyìn wa lórúkọ Jésù Olúwa wa. Lórúkọ Jésù Olúwa wa, a tún lọ ní ọjọ́ tuntun nípa ẹ̀jẹ̀ Jésù Kristi. Nígbí ó ti wù kó rí àjọ aṣẹ́gun lọ, ó ní àwa kì yóò bẹ̀rù ẹrù kẹ́rù kankan. Níbo Olúwa jẹ́ tiwa, àwa kì yóò ṣubú. Kò sí ohun tó lè borí agbára rẹ̀. Jẹ́ ká sọ di ìjẹ́wọ́ ní àárọ̀ yìí. Nítorí pé Jésù Kristi jẹ́ tiwa, àjọ aṣẹ́gun lọ, kò sí sí ogunkógun tó lè borí agbára Jésù, kò sí ogunkógun tó lè borí ayé wa. Nítorí Jésù Kristi wà fún wa, ó sì jẹ́ tiwa, àjọ aṣẹ́gun lọ, àjọ aṣẹ́gun lọ. Kò sóhun tó lè borí wa, kò sóhun tí ó borí ọmọ, kò sóhun tó lè borí ìrìn àjò wa lónìí. Àjọ aṣẹ́gun lọ, àjọ aṣẹ́gun lọ. Àdé aṣẹ́gun nípa ẹ̀jẹ̀ Jésù, àjọ aṣẹ́gun lọ nípa ẹ̀jẹ̀ Jésù Kristi. Tọmọtọmọ, tọkọtọkọ, gbogbo ayé wa, àjọ aṣẹ́gun lọ lórúkọ Jésù Olúwa wa. Ọ̀rọ̀ orin yẹn ni à ń lọ lórúkọ Ọlọ́run Ísírẹ́lì láti ṣẹ́gun ẹ̀ṣẹ̀ àti gbogbo àìṣòdodo.
gbogbo esa ti aisododo eje Jesu Kristi ma pare lojo tutun gbogbo esa ti aisododo to wa nu aye wa to wa nu iyajo wa gbogbo esa ti aisododo iran wa to le fa idiwa ti ibi na eje Jesu ma pare ma pare ma pare gbogbo akosile aisododo ati ese to le fa ijiya eje Jesu fi anu pare fanu pare fanu pare fanu pare fi anu pare lori loruko Jesu Kristi mi o mo tori eni ti eni mi mo se nko rin fun mi o se mi laanu emi apolongo le oba to se mi laanu ma polongo re awon eniyan nbe nibi bayi emi mi mo lohun se ni laanu ori pe o se ni laanu ohun ti e ba be mi mo mo se lo se be ti so e fi ope fun emi mi mo ni aro e emi mi mo mo dupe tori pe o se ni laanu mo dupe pe o se aye ni laanu mo dupe pe o se awon omo mi laanu mo dupe pe mo ri aanu gba oluwa olorun emi mi mo mo dupe pe mo ra aanu gba tori ki se gbogbo eniyan lo ra aanu gba adura loruko Jesu loruko Jesu loruko Jesu Kristi olorun emi mi mo mo dupe o lori omo lori oko lori aye wa ni ori gbogbo ebi segandogo pe ari aanu gba mo dupe pe o saanu fun wa mo dupe pe ara aanu gba ki se gbogbo eniyan lo ra aanu gba olorun to nso egandogo se o so egan aye wa dogo o so egan ifan dogo o so egan inise dogo o so egan idaanu gba dogo oluwa o se to ra ara aanu gba oluwa dupe ni ojo tutun yin tori pe a tun ri aanu otun gba aja alaye oluwa o se pe a tun mo ona iye oluwa o se pe a tun mo oruko re oluwa o se pe a mo ona iye pe o fi jesu han wa pa n to ona iye leyin ayeraye o se tori ara aanu gba ari aanu gba awon omo wari aanu gba idile wari aanu gba iran wari aanu gba agbegbe wari aanu gba adugbo sangbere aanu gba orilede wari aanu gba ki se gbogbo eniyan lori aanu gba tori aanu ti a ri gba amu ope wa Jesu e gba lowo wa emi mi mo gba lowo wa ope pe ara aanu gba pe ni ojo tutun yi o tun ti seto aanu tutun fun wa a tun ra aanu gba a tun ti bere si ra aanu gba pe aje alabafin ninu adura aro e e pe ore e pe ebi eje agba adura eyin e wa gba aanu e wa gba igbala ofe ya kuri masindaya ye kuri masindaya ala aanu wa ise alatileyin wa gba ope wa fun aanu ta tun ti bere si ri gba aanu olorun to tun ti bere si fun ori aye wa loni aanu ti o tun tele wa lo si ijade aanu ti o ba wa wole aanu ta awon omo wa o tun ri gba aanu ti oruko wa o ri gba aanu ti idile wa o ri gba aanu ti ipese gbogbo yo ri gba aanu ti business wa o ri gba ayeraye o se o gba ope wa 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 loruko Jesu oluwa wa egbon ti a ti ko rin iwo ni o ba mi se Jesu iwo ni o se yori eni ba mo di oro ni yanju re iwo ni o ba mi se o iwo ni o ba mi se Jesu iwo ni o se yori eni ba mo di oro lo yanju re iwo ni o ba mi se o gbogbo oro mo gbogbo oro ise gbogbo oro aye re gbogbo eni ajo toni e ki gbe si olorun iwo ni o ba mi se Jesu iwo ni o se yori o ti bere awon kankan ninu aye gbogbo eyan omo olorun wonyi to gbodo se aseyori lori re iwo ni o ba mi se Jesu iwo ni o se yori eni ba mo di oro ni yanju re iwo ni o ba mi se o masindora e ki gbe si olorun oluwa iwo lo ti n ba mi sise ninu aye ni iwo lo ti n sise iwo lo ti n ba mi rin ajo aye ni oluwa iwo ni o se yori wa se oro mi la ni aseyori wa se ohun to n se sise mi la aseyori wa se ohun to n se aya omo mi la aseyori irin ajo mi loni iwo naa lo ba mi bere oluwa wa ba mi se ni aseyori wa ba mi se la aseyori gbogbo idawole mi ni ose yi ni ojo tutun yi gbogbo idawole wa ni 2020 ayeraye se yori adura loruko Jesu loruko Jesu ni oruko Jesu Kristi
nínú àwọn ènìyàn tí ó ṣẹ́gun ní ọjọ́ tuntun yìí ó ní àkàwámọ̀ ọlọ́run abániṣe ọlọ́run aláṣeyọrí olúwa ìwọ ló mọ ìbẹ̀rẹ̀ wa ìwọ ló mọ ìrìn àjò wa olúwa gbogbo ohun tó ń ṣe ti ìrìn àjò tòní olúwa ṣe láṣeyọrí ṣe láṣepé ohun tó ń ṣe ti ọrọ̀ ayé àwọn ọmọ wa olúwa ṣe láṣeyọrí ọba láṣeyọrí ọlọ́run adéyanjú olúwa ṣe láṣepé ṣe láṣepé ṣe láṣepé ìwọ ló ti bẹ̀rẹ̀ ṣe ayé gbogbo àwọn ọmọ rẹ yìí a tún wá rọ̀ mọ́ ọ ní ọjọ́ tuntun yìí a tún gbé ayé wa tọ̀ wá a gbé àwọn ọmọ wa tọ̀ wá a fi ìrìn àjò wa sí abẹ́ àkóso rẹ olúwa ṣe láṣepé ó tó bẹ̀rẹ̀ nínú ayé àwa gbogbo ọmọ rẹ ó tó bẹ̀rẹ̀ nínú ayé àwọn ọmọ rẹ ó tó bẹ̀rẹ̀ nínú ìrìn àjò wa olúwa ṣe láṣepé ṣe láṣepé ṣe láṣepé ṣe láṣepé o aláṣeyọrí ṣe láṣeyọrí lórúkọ jésù olúwa wa ẹ̀mí mọ́ ní pé kí a gba àdúrà gidigidigidigidi torí pé ọ̀pọ̀lọpọ̀ yóò bá ìtúsílẹ̀ nítorí àdúrà náà ẹ jẹ́ ká ṣí bíbélì wa sínú ìwé sáà Psalm 27. Owó láti verse 1-4. Olúwa ni ìmọ̀lẹ́ mi àti ìgbàlà mi. Ta ni èmi ó bẹ̀rù? Olúwa ni agbára ẹ̀mí mi. Àyà ta ni yóò fò mí? Nígbà tí àwọn ènìyàn búburú, àní àwọn ọ̀tá mi àti àwọn abínúkù mi súnmọ́ mi láti jẹ ara mi. Wọ́n kọsẹ̀, wọ́n sì ṣubú. Verse 3. Bí ogun tilẹ̀ dó sí mi, àyà mi kì yóò fò. Bí ogun tilẹ̀ dìde sí mi, nínú èyí ni ọkàn mi yóò le. Ohun kan ni èmi ń tọrọ ní ọ̀dọ̀ Olúwa, òun náà ni èmi ó máa wá kiri. Kí èmi kó lè máa gbé inú ilé Olúwa ní ọjọ́ ayé mi gbogbo. Kí èmi kó lè máa wo ẹwà Olúwa. Kí èmi kí ó sì lè máa fi inú dídùn wo tẹ́ńpìlì rẹ̀. Mo gbàdúrà pé inú dídùn la ó fi máa sin Ọlọ́run. Inú dídùn la fi máa wá sí iwájú rẹ̀. Inú dídùn la fi máa wá lórúkọ Jésù. Ní mímọ́ fọ́hún rẹ̀ wípé ká gbàdúrà lòdì sí ète àwọn ènìyàn búburú. Àwọn ènìyàn búburú ọ̀tá ni wọ́n jẹ́. Àwọn ènìyàn búburú wọ́n jẹ́ abínú ẹni. Àwọn ènìyàn búburú bíbélì pé wọ́n ní abínúkú. Àwọn ènìyàn búburú bíbélì fi wọ́n wé àwọn jẹranjẹran. Bíbélì fi wọ́n wé àwọn mẹ̀jẹ̀mẹ̀jẹ̀. Bíbélì fi wọ́n wé àwọn ẹni ìṣubú. Ẹ̀mí mímọ́ wípé ẹ wo ète àwọn ènìyàn búburú o. Ẹ gbàdúrà lòdì sí. Mo ṣe gbàdúrà ní àárọ̀ yìí ní orúkọ Jésù Kristì pé gbogbo ìpinnu àwọn ènìyàn búburú fún ayé ẹnì kọ̀ọ̀kan lónìí, ìpinnu àwọn ènìyàn búburú fún àwọn ọmọ wa, ìpinnu àwọn ènìyàn búburú fún iṣẹ́ wa, ìpinnu àwọn ènìyàn búburú fún àlàáfíà wa, ìpinnu àwọn ènìyàn búburú fún ẹ̀rí wa, gbogbo ìpinnu àwọn ènìyàn búburú tó kù nínú ọjọ́ tuntun yìí. Tó kù nínú ọ̀sẹ̀ tuntun yìí, tó kù nínú oṣù yìí, gbogbo ìpinnu àwọn ènìyàn búburú lórí ìpè àti iṣẹ́ ìránṣẹ́ ṣẹ̀gbọ́ndógó. Mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Jésù Kristì tí ó lágbára pé ìpinnu wọn kò gbẹ dànù lórúkọ Jésù Kristì. Ìpinnu àwọn ènìyàn búburú kò gbẹ dànù, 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 kò gbẹ dànù lórúkọ Jésù. Ìpinnu àwọn ènìyàn búburú kò gbẹ dànù, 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 kò gbẹ dànù ní orúkọ Jésù Kristì. Ìpinnu àwọn ènìyàn búburú kò gbẹ dànù lórúkọ Jésù. Bó ni a ti lè rí àwọn ènìyàn búburú? Àwọn ènìyàn búburú ń bẹ nínú ẹbí. Àwọn ènìyàn búburú ń bẹ láàrin ọ̀rẹ́. Àwọn ènìyàn búburú ń bẹ lẹ́nu iṣẹ́. Àwọn ènìyàn búburú ń bẹ ní àdúgbò. Àwọn ènìyàn búburú ń bẹ káàkiri. Àwọn ènìyàn búburú ń bẹ nínú ìjọ Ọlọ́run. Àwọn ènìyàn búburú ń bẹ ní àárín àwọn ènìyàn mímọ́ àti àwọn ènìyàn mímọ́. Ṣùgbọ́n mo gbàdúrà ní orúkọ Jésù Kristì pé ohunkóhun tó jẹ́ ti ayé wa tí àwọn ènìyàn búburú tí wọ́n ti dójú lé
gbogbo ijojuko won ko da san loruko Jesu. Ta ba wo ise aposteli ori kerin, a o wo ise awon eniyan buburu ni verse 1 titi de verse 7. A wa gba adura ti eni mimo ni ka gba. Bi won se tin ba awon eniyan soro, awon alufa ati olori eso sempili ati awon sadusi won si dide si won, inu bi won nitori ti won ko awon eniyan, won se n wa so ajinde kuro ninu oku ninu Jesu. Won se n wa, won si nawo mu won, won si ha won mo ile itubu titi o fi dijo keji nitori ale ti letan. Ṣugbọn ọpọ awọn ti o gbọ ọrọ naa gbagbọ, iye awọn ọkunrin naa si jẹ 25. O si ṣe nijọ keji, awọn olori won si awọn olori won ati awọn alagba ati awọn akọwe pejọ si Jerusalem, ati Anna olori alufa, ati Kaifa, ati Johanu, ati Alessandro, ati iye awọn ti ṣe ibatan olori alufa. Won si mu won duro ni arin, won si bere pe agbara ta boruko wo ni eyin fi se yi. Hallelujah. Mo gba Olorun gbo pe gbogbo eni to fe ise ami ati ise iyanu, gbogbo eni to fe kuro ninu ahamo, to fe kuro ninu igbe aye ewon, a n fi okan ba oro Olorun lo, tori pe ko wi pe oro re ye o si ni agbara. O mu ju idakida oloju meji lo. Agbara gbo pe ni chapter 3 okunrin ti a bi ni aro, o dide nitori pe Peteru ati Johanu gba ki Olorun ko lohun, mi gbadura pe Olorun yo ma lo aye eni kankan fun ogo ati ise re loruko Jesu. Eleyin to je pe ye ko dun mo gbogbo aye nu, especially awon olori ijo, pe agbara ma tun ti pada sinu ijo. E ba wa ni Olorun logo. Ṣugbọn awọn eniyan buburu, won fi iwa buburu ba ile Oluwa je. Ti won ba ri eni ti agbara emi mimo wa lara re, won ma gbogun ti won kunchi spirit e. Oro Olorun si so ninu 1 Thessalonians 5:19, he said quench not the spirit. E ma pano emi. Ṣugbọn awọn olori alufa, awọn sadusi, awọn Alessandra, awọn eniyan buburu ti won pera won ni olori alufa, ti won fi ogun owu ogun buruku iwa buburu bale Oluwa je, won gbogun ti awon ti omo Olorun meji yi Peteru ati Johanu. E ro pe inu won yo dun ni olose ye ka ma fi eti si oro Olorun. E ro pe ngba te ba se nkan gidi nbi se to ba se nkan gidi fa won yan ko ye kinu won dun, ti emi buburu ba ti wo inu won, won ma tun gbogun ti eni. O ni mo se gba adura ni ojo tutun ni oruko Jesu Kristi, pe gbogbo to wo inu aye eni kankan nitori iserere, nitori ebun Olorun ninu aye wa, gbogbo na ko ma gbedanu, ko ma gbedanu. Ogun to wo inu aye omo elomiran ile Oluwa lo tun ti gbe ogun. Mo so tele ni oruko Jesu pe iwa buburu awon eniyan buburu ko doju ogun ko won loruko Jesu Kristi. Won si mu Peteru, won si mu Johanu, won ti le recognize ise rere, ise biribiri to Oluwa lo won fun, se na lo so won sinu tubu. Be eyin won yi emi mimo wu pe awon kan be ni ori oke, bo n to je ti e won ti lo lock e up, o to je oko elomiran won lock e up, won je ko ri na ri, won lo lock omo elomiran up, won se je ki ogun omo yen yo, won lo lock foto elomiran up, won lo lock ohun isise elomiran up, won ti take picture elomi, won lo lock e up. Oluwa wi pe ki a gba adura gidigidi tori pe itusile yo fi ara han jake jado ni emi mimo wi. Mai la bosinda yakupa aili mosinda, e gbo Oluwa gbogbo iwa buburu awon eniyan buburu Oluwa wi pe won o be wo. Eni to ba wuru wa bi awon olori alufa, e lo jije ronupiwada, e ronupiwada ni Oluwa wi o, e ronupiwada ni e ma pa ina eni. Awon won yi mu awon omo Olorun, won si lo fi won sinu tubu lai se ohun ti o dara. Ṣugbọn a ko wi pe kan to mu won lo sinu tubu, 5000 people ti won ti so sinu ide, ti won ti so sinu ide agabangebe esin,
won gbo oro peteru ati joanu won se gbagbo emi gbadura ni oruko jesu ki oro ti o tu aye enikokan sile ninu ide olojo to ti pe oro yen yo ma wo inu aye enikokan bayi loruko jesu christi ibeli wi pe won si mu peteru won si mu joanu won lo so won sinu tubu awon won yi den yi ise itusile opolopo nbe ni owo won won lo so alaanu awon kan sinu tubu won lo so oluranlowo awon kan sinu tubu e ki gbe si olorun oluwa gbogbo to je temi gbogbo to je ti omo mi gbogbo to je ti idile mi gbogbo to je ti ran mi eyi ti awon eniyan buburu ti won ti lo so fi pamọ sinu tubu gbogbo to je temi kan ti lo so fi pamọ sinu tubu Oluwa gba jade file mi lowo Oluwa gba jade won lo fi result elomiran pamọ sinu tubu won lo fi esi ayo elomiran pamọ sinu tubu won wa nwa kaakiri omo awon elomiran won lo fi pamọ sinu tubu ko wa ri oyun ni o wa oyun kaakiri maile kupa sendaya iwa buburu awon eniyan buburu ko wa sope e ki gbe si olorun okun to je temi ti awon eniyan buburu lo fi pamọ sinu tubu ohun to je ti idile mi ohun to je ti awon omo mi ti awon eniyan buburu lo fi sinu tubu emi ni mo o ba mi gba jade file mi lowo ba mi gba jade won mu peteru ati joanu won lo fi won sinu tubu awon eniyan wo awon olori alufa awon farisi awon sadusi awon ika eniyan maila bo sindaya Oluwa Olorun to po ni pa ti agbara Olorun ti o se da duro gbogbo to je temi to lo fi pamọ gbogbo agbara to fe fi ni pamọ to fe fi ogbo ni pamọ fi ipe ni pamọ fi aye ni pamọ ohun to ye ko ran mi lowo to je temi ti a lo fi pamọ emi mimo o sise re ba mi gba jade gba ire mi jade eyin te nwo oko ni ki emi mo ba gba oko re jade eyin te nwa omo emi mo ko gba omo yin jade eyin te nwa iwe igbelu tan ti lo fi pamọ ti o fi je oloko lojutu to fi nse ko to fi wa confused to fi se mistake ni gbogbo igba o ma sindaya emi mimo o gbogbo to je ti wa ti awon eniyan buburu tan lo fi pamọ sinu tubu tan lo ri mole tan lo so sinu omi tan lo kan mo igi emi mimo wa jade ma pin ire onikaluku le lowo bayi emi mimo fi agbara re wa jade esi ayo good health testimony iyanu omo iyanu ile gbogbo to je ti aye wa ipe ti awon eniyan ibi lo fi pamọ pe a ni je kan ri na ri a ni je ko lo oke ya into here gbogbo ogo ta fi pamọ emi mimo wa ri fi ogo le ologo lowo fi ise le onise lowo fi omo le to nwo omo lowo oko to je ti wa ti awon okunkun fi pamọ loruko jesu emi mimo wa ri gbagade fi re aye wa le wa lowo fi le wa lowo fi le wa lowo o to je ti iran wa o to je ti obi wa ti okunkun ti gba lati ojo to ti pe tan lo fi pamọ won lo fi pamọ ta ni je ori oro Olorun wi pe gbogbo oro to pamọ ni bi koko ni Oluwa yo gba jade ti o fun wa gbogbo to pamọ Oluwa ti won ti mu to je ti iran wa ti obi wa Oluwa Olorun emi mimo lo ka kiri alaye ati ile oku gba jade gbajade agbara to gba peteru ati joanu jade agbara yen ko sise nitori aye eni kankan loni ohun to je ti aye eni won lo mu nkan osu elomiran won fi pamọ won lo mu won je ori na yi ko wa mo loruko jesu gba nkan re pada emi mo ko gba o gba jade emi mo ko fere re le lowo won lo mu iwe igbelu elomiran won fi pamọ ni loruko jesu emi mo ko gba jade ko fi nkan re le lowo won lo mu won to je igbeyawo elomiran won fi pamọ won je ori igbeyawo elo o emi mo gba jade won mu alaafia opolopo won lo fi pamọ won mu ogo ise ogo ipe awon eniyan buburu lo fi pamọ sugbon bi tan fi si emi mimo wa ri emi mimo gba jade emi mimo fi le lowo o fi le mi lowo o fi le wa lowo o fi le wa le wa lowo emi mimo gba jade nipa ipa ti na loruko jesu
loruko Jesu Kristi Oluwa wa e ki gbe si Olorun pe gbogbo irugbe awon eniyan buburu lara omo mi e je Jesu gbedanu gbedanu irugbe awon eniyan buburu lara mi lara omo mi lara ise mi e je Jesu Kristi gbedanu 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 irugbe awon eniyan buburu ni agu ara eni kokan ni agu ara omo ni ise wa e je Jesu ko gbedanu ati ko wi pe gbogbo igigigi ti baba mi tin be ni orun o ba gbin a o fa tu ti gbogbo ti gbogbo e je Jesu gbogbo irugbe awon eniyan buburu ninu aye eni kokan ninu agu ara eni kokan ninu aye omo eni kokan ninu ise aye eni kokan e je Jesu fa tu ti gbogbo ti gbogbo e ma dana sun e dana sun e dana sun e dana sun ki tu sile ko wa ni oruko Jesu Kristi ki gbe si Olorun gbogbo ipinu awon eniyan buburu ni ojo tutun ibi mo se nlo ni inu irin ajo yi ipinu awon eniyan buburu e je Jesu fagile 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 gbogbo ipinu awon eniyan buburu ni oruko Jesu oruko Jesu oruko Jesu emi ni mo o gbogbo ipinu awon eniyan buburu lenu ise ipinu awon eniyan buburu fun omo mi ipinu awon eniyan buburu fun irin ajo mi ipinu awon eniyan buburu fun ipe mi ipinu awon eniyan buburu fun aye mi egbadura o ipinu awon eniyan buburu ni ojo tutun yi gbogbo ipinu won e je Jesu fagile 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 gbogbo ipinu awon eniyan buburu e je Jesu Kristi dana sun fagile dana sun fagile dana sun fagile loruko Jesu Oluwa wa o gbadura ni oruko Jesu Kristi Oluwa yo ya wa ya awon eniyan buburu ipinu ati ete won yo da san loni oruko Jesu gbogbo nti awon eniyan buburu fi pamo to je ti aye eni kokan agbara to gba Peteru ati Johanu jade gbara na bo gba omo re jade o bo gba iwe re jade o bo gba alafia jade o ba gba n to je ti wa jade o ti file aye eni kokan lowo lori oruko Jesu emi buburu ko ni wonu aye re bi e se lo ninu irin ajo toni e lo sorire ogo ni fun Olorun ni oke orun loruko nla Jesu Kristi Oluwa wa amen. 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 Loruko Jesu.